Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára gbé ògo padà fún láàárọ̀ ìbàbí ẹgbà ọpẹ́ wa. Ọlọ́run tí ò fi wá sílẹ̀ nígbà kankan, Olú ẹgbà ẹ̀yìn wa. Ọlọ́run tó mú ala ògbólógbò ọdún 2020 kọjá, Olú ẹgbà ọpẹ́ wa. Ọlọ́run tó tún mú arí kùtùkùtù òwúrọ̀ 2021, Ọlọ́run gba ẹ̀yìn wa. Ìsìn àkọ́kọ́ ní agbẹ́ngà nítorí pé àṣẹ nínú wàhálà àti ìdààmú ní orúkọ Jésù, Olú ẹgbà ọpẹ́ wa. Ọlọ́run tí ò yípadà, ẹgbà ẹ̀yìn wa. Lórí kékeré àti àgbà ní ìjọ, Olú ẹgbà ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ̀mí ẹ bá wa pàdé, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa. Ntẹ́ ẹ fẹ́ kárí, Ọlọ́run mú wa rí. Ntẹ́ ẹ fẹ́ ká mọ̀, Ọlọ́run ẹ mú wa mọ̀. Àtolùsọ àtolùgbọ́ jẹ́ ká di alábùkún fún oore ọ̀fẹ́ yín kó sì pọ̀ sí láyé wa. Agbẹ̀ngàn Ọlọ́run ìgbàlà títí ayé ẹ̀yìn Ọlọ́run Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí àkòrí tí à ń yẹ̀ wò nínú ọdún 2021, a pè ọdún yìí ní ọdún ìrànlọ́wọ́ àtòkè wá. Ọdún ìrànlọ́wọ́ àtòkè. Tí ẹ̀yin èèyàn Ọlọ́run, tá a bá fẹ́ rin àrìn yìí ní ọdún yìí, ohun tí a nílò jù ni ìrànlọ́wọ́ Ọlọ́run. Láti ṣàṣeyọrí nínú ìrìn àjò ọdún yìí, a nílò kíni o, ìrànlọ́wọ́ Ọlọ́run. Tó bá pè fún wa láti kúnlẹ̀ láti gbàdúrà, in tó ṣe pàtàkì fún wa jùlọ láti gbà lọ́dún ni pé Ọlọ́run sáà rán ìrànlọ́wọ́ rẹ̀ sí mi. Ṣé tá a bá ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, àánú wà nù rẹ̀, ìbùkún wà ń bẹ̀, ojú rere, so many things. Ní o bá ti jẹ́ pé ìrànlọ́wọ́ Ọlọ́run ni o, àkópọ̀ ohun rere. So reason tá a fi gbọ́dọ̀ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run ni pé ṣe rírìn àjò 365 days kì í ṣe ìrìn àjò kéré ní. Nígbà téèyàn ń wá nú agejù tí ò wọ̀ rí, tí ò mọ̀ ń pa rẹ̀, tí ń wọ̀ ọ́ lọ ni. Àbí ta ló lè mọ tó lè sọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la fún mi báyìí? Kò sí. Nígbà àjọ bẹ̀rẹ̀ 2020 wọ́rẹ́ náà ní last year, a sì ń bá a lọ. Kò tí oṣù méjì ń parí gẹ́rẹ́ báyìí ní sílẹ̀kùn ní kòró wọlé. Táwa ló plan pé kòró ń bọ̀ lọ́dún yẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà láti plan wípé níyà ní oṣù báyìí tí máa gbé sí ni, ní ọdún báyìí tí máa gbé sí ni. Ṣùgbọ́n Ọlọ́run fàjùlọ hàn wá. So tá a bá fẹ́ rìnrìn àjò ọdún ní àárín yìí, ẹ dákun nípa oore ọ̀fẹ́ Kristi, ẹ já béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Lẹ́nu iṣẹ́ wa, a nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Torí pa àlè dárin, ọgbọ́n wa ò gbé, òye wa ò gbé, ìmọ̀ wa kò gbé. Tá a bá lórí ọ̀fẹ́, tá a ní pòfẹ́sọ̀ méjì lẹ́ẹ̀kan náà, tá a ní sàtífíkẹ́ẹ̀tì lọ́wọ́, bá ti rìnrìn àjò ọdún yìí, Ọlọ́run ò fi ẹnikẹ́ni. Orúkọ Jésù yóò dára fún wa. Ó tí a bá fẹ́ rìnrìn àjò yìí ní àárín yìí, we need the help of God. We need the divine help from above. We need the divine help. We need the God's help. We need the help from above. Nǹkan kan náà là ń sọ. When we are talking about divine, we are referring to God. Ìrànwọ́ látòkè tó jọ gbọ́n wa lọ, ìjọ̀wọ́ tó jọ gbóyàn lọ. Èèyàn kan lè pé lọ́dún ìmọ̀ wọ̀rí màá ràn ẹ́ lọ́wọ́. Ẹni tó promise ńlá ṣe àpé màá ràn ọ́ lọ́wọ́ tá a bá ti gbowó oṣù kẹta. Nígbà kòkòrò òjò òṣìṣẹ́ bò ní ó ṣe gbowó. Wọ́n bá gbé ìrànlọ́wọ́ Ọlọ́run lè yẹn dúró dè. Kò sí ní tí ń jẹ́ pandemic, kò sí ní jẹ́ nǹkan kan. Ọlọ́run ó ṣàṣe kí ni yóò work it out ni. Nínú ìrìn àjò ọdún tó lọ yẹn, ẹ mọ̀ pé ọdún lẹ́lòmíì ṣàṣeyọrí jùlọ ní that year 2020. Ìbùkún tó rí nínú 2020 yẹn kò róró ẹ̀rí. Ìbẹ̀lẹ̀ pọ̀lọpọ̀ náà sì ti ń káwọ́ gbéra. Ní bá mọ̀ ni mọ́ lajú ńgbà tí wọ́n pé happy new year 2020 o. Ṣùgbọ́n Ọlọ́run tó ń kó wa yọ yóò tún kó wa yọ lọ́dún yìí. So divine help, we need divine help to succeed and to make way in this new year. Help is to make easier or better in those things. The easiest way, the better way of doing things, là ń pè ní that we have to achieve our plan or our goal. Ta lè pè ní ìrànlọ́wọ́. Ọ̀nà láti mú kí n tá a ní lọ́kàn tàbí tá a ń gbàdúrà tàbí tá a ń wojú Ọlọ́run fún kó ṣeé ṣe. Là ń pè ní pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Orúkọ Jésù àtẹ̀mí àtẹ̀yìn, a ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́dún yìí. In our studies, we receive the help of God in Jesus' name.
In our work, in our situations, we are going to see the help of God in the mighty name of Jesus. So any divine means coming from divine means coming from or connected with God. Tó wá látòkè àbí tó wà associate with God. Divine aim is the easiest or better ways in doing something through the power of God. Ipa agbára Ọlọ́run la fi lè ṣe àṣeyọrí nínú ìrìn àjò ọdún. So tá a máa ń ṣe ń tẹ́ ń lọ, ìjà máa béèrè fún akọmọ̀nà wa for this year is Psalm 121 verse 1 and 2. Ó ní èmi ó gbé ojú mi síbo sí orí òkè wọn ni. Láti ṣe kíni? Láti gba ìrànlọ́wọ́. Níbi tí ìrànlọ́wọ́ ti ń ṣe kíni? Ó ti ń wá. Lọ́dọ̀ ta ni? Ọlọ́run tó dá ọ̀run tó tún dá ayé. Is the only one tó lè fún wa ní ìrànlọ́wọ́. Ó ní ìrànlọ́wọ́ wa ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́dún yìí. Òun ló dá wa, ó mọ̀ wá, ó sì mọ̀ bá ti rìn. Ojú tá a ní kákan mọ́ kọlu nǹkan ni. Ṣùgbọ́n láti rí ìrànlọ́wọ́ lọ́dún yìí, a nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó ṣe kíni o tó dá ọ̀run àti ayé. Orúkọ Jésù ìrànlọ́wọ́ wa yóò wá látọ̀dọ̀ Ọlọ́run lọ́dún yìí. Ẹgbẹ́ lè plan pé màá ràn ọ́ lọ́wọ́. Mọ̀ tó bá tó ṣèjì kan yóò gba bí bá sọ pẹ́lọpẹ́ wa gbogbo ìkan lá achievement yẹ. Oníye tí mo invest lórí business yẹn èèyàn nìyẹn. Wọ́n bá sọ náà ni kò ní wí bẹ́ẹ̀. Èèyàn ni ó sọ bẹ́ẹ̀ níjọ́ kan wà tá a sẹ́ bóyá sì wà wù bóyá ó pè wá lẹ́ẹ̀mejì àtètè gbé èyí náà owó ti dé báyìí ráyè gbé kọ́ọ̀lù wa mọ̀. It's very possible kéèyàn wí bẹ́ẹ̀. Wọ́n bá jẹ́ pọ́ lọ́rùn ni he will not do that. So I want to challenge and to encourage us this morning that in this very year let us seek for the help of God. Ìrànlọ́wọ́ wa ń bẹ lọ́wọ́ Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ ojú ò sì ní tì wá lórúkọ Jésù. We all aspire and pray for success and victory on a daily basis. It is only the help from God that makes difference in life. Ìrànlọ́wọ́ Ọlọ́run nìkan ni ó fi yàtọ̀ hàn. Ìrànlọ́wọ́ Ọlọ́run ni the only difference that is very clear is divine help. Orúkọ Jésù yóò dára fún wa. Many in life struggling with life and living. Some are facing serious economic and financial challenges, and some others cannot just understand why they don't seem to have headway in life. Success and victory is very possible in life through divine help of God. Àṣeyọrí ó ṣeé ṣe, ìbùkún Ọlọ́run dájú nípa ìrànlọ́wọ́ ta ni o Ọlọ́run nìkan. Ṣé gbogbo ń tá à ń rò lọ́kàn tá a rò pé ya 2020 yẹn ò ṣe fún wa tí a bá fi ìgbọ́kànlé wa sí ọwọ́ Ọlọ́run nìkan ṣoṣo ní ọdún yìí tá a ṣe pé tá a fi Ọlọ́run sí alternative. Nígbà tá a wá ti ná gbàrà tá a ti ná gbòòrò ẹjẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run náà ni. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá láàárọ̀ ká tó bẹ̀rẹ̀ sí ná gbàrà àti ìgboro ẹ jẹ́ ká kọ́kọ́ ná ọ̀dọ̀ Ọlọ́run. The Lord will help us in Jesus' name. So ẹ jẹ́ ká kọ́kọ́ fi ìpinnu wa, ìgbẹ́kẹ̀lé wa, ìgboyà wa, ìlépa wa ká fi sínú ta nínú kíni o nínú ọdún yìí. Lórúkọ Jésù ó sì dára fún wa. Gbogbo wa là á lẹ́rìí ní òpin ọdún yìí lórúkọ Jésù. So tí a bá fẹ́ ní èrè tá a fẹ́ achieve tí Ọlọ́run fẹ́ achieve tá a fẹ́ kọ́lọ́run fẹ́ ká dà láyé yìí a nílò ìrànlọ́wọ́ àti kíni o àtòkè wá. Orúkọ Jésù kò ní wọ́n wa o. Mo ní ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní wọ́n wa. Why do we need divine help? Number one, we need divine help because the journey is long. We need the help of God. Ọlọ́run bá ó sọ fún ìránṣẹ́ Ọlọ́run yẹn, ó ní dìde jẹ́ kó o mú torí pé kí ni ìrìn àjò yìí gùn, ó nílò agbára, ó nílò okun. Èmi àtẹ̀yìn náà lónìí ìdí kan tá a fi nílò ìrànlọ́wọ́ Ọlọ́run jù ni pé 365 days ìrìn àjò yẹn kò rọrùn. Ọlọ́run nìkan ló lè mú kó fi rọrùn. Orúkọ Jésù ó sì rọrùn fún mi àti ẹ. Mo ní yóò rọrùn fún èmi àti ìwọ. Ó dá yóò rọrùn fún mi. Ìrìn àjò 2021 yóò rọrùn fún mi. Ọlọ́run yóò kọjú sí mi ṣe lóore. Ọlọ́run yóò rán ìrànlọ́wọ́ rẹ̀ sí mi.
màá sì yin Ọlọ́run. Orúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí fún wa. Ìrìn àjò yẹn ò rọrùn, kì í ṣe nǹkan tá a lè pológbọ́n pé àti mo bí mo ti rìn ńlá sí à. Ọlọ́run tó bá mi rìn, tí ì bá ṣe Ọlọ́run ńlá sí à yẹn, gbogbo ń tà ń wí kọ́ làwa máa sọ. Tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́ tó bẹ́ẹ̀ tó mú wa rí 2021, nígbà tá a ti ẹ̀ béèrè fún ìrànlọ́wọ́ ngan, tá a bá wá béèrè fún lọ́dún yìí, mo mọ̀ wípé Ọlọ́run yóò yà wá lẹ́nu ju ọdún tó lọ lọ. We have no experience of the journey. It is not possible to make headway through our own strength or our power. Kò ṣeé ṣe fún wa láti làlùyọ láti jánà pẹ̀lú ọgbọ́n wa, pẹ̀lú òye wa, pẹ̀lú ìwé tá a kà. Àfi ìrànlọ́wọ́ ní kíni o? Ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò jẹ́ ti èmi àti ní orúkọ Jésù. Ní ìkẹta, our understanding of life is not enough for the journey. Gbogbo ìmọ̀ tá a mọ̀ nípa ìrìn àjò ayé, nípa ìrìn àjò ẹ̀dá, kò tó láti rìnrìn àjò 2021 bí kò sí pé ìrànlọ́wọ́ Ọlọ́run. So ọ̀nà mìíràn nìyẹn tá a fi nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Number 4 tá a fi nílò rẹ̀ ni pé God promises to help his people. Ọlọ́run gan pinnu láti ṣe kí ni o? Láti ran àwọn tiẹ̀ lọ́wọ́. Ìbéèrè náà wá ni pé sí ìwọ jẹ́ tọlọ́run. Tọ́lọ́run bá ń pinnu láti ran ti àwọn èèyàn rẹ̀ lọ́wọ́. Are you one of them? Am I one of them? Ọlọ́run ti pinnu. Ẹ já ìwé Àìsáyà orí 42. Ẹsẹ̀ ìkẹrìnlá sí ìkẹrìndínlógún. Àìsáyà 42, 14 to 16. Àwọn ọ̀tá wa, àwọn aninilára wa, àwọn ẹni àìwà bí Ọlọ́run ni Ọlọ́run bá wí láàrin yẹn. Yes ma. Yes. Amen. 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 Tó ìpinnu àti májẹ̀mú Ọlọ́run fún wa lọ́dún ènìyàn. Pé òun mú gbogbo àwọn ibi tó ti wọ́ yẹn, gbogbo àwọn ibi tó ti tọ́. Mo fẹ́ sọ fún afọ́jú ni wá o. Táì bá ìsà afọ́jú yẹ kárẹ́ nìkan tí ó sọ pé tó bá ti di March 2020 o, wàá lọ fún ìgbélé o. Bàtà àkọ́kọ́ bẹ̀rẹ̀ mú ní àkótí ẹ̀ lé bàbá ìrọ́sẹ̀ méjì. Ọmọ skul tí wọ́n wálé wọn ká sọ pé ó ń sùkú. Wọ́n ní kò lè jọ̀sẹ̀ méjì náà lọ. Oṣù kẹsàn-án ní ìtìyẹn ti wà nílé. Àbí kẹwàá. Nígbà tí ń gbò ya náà ọmọ lọ ń kaṣọ lọ́kọ̀ọ̀kan lé. Èyí táyán jẹ oúnjẹ tó jẹ́ kú wọn kó wálé. Gbogbo kẹ́ẹ̀gì epo tó ti yẹ tí eku jẹ borí pé wọn plan páwọn ó pẹ́ tó bá yẹn. So ó fún hàn wípé ní tòótọ́ afọ́jú. Ṣùgbọ́n Ọlọ́run wá ṣèlérí níbẹ̀ yẹn verse 15 yẹn mà. Ẹ ṣeun. Yes. Ẹ ṣeun. Yóò sì àwọn afọ́jú kí lọ́lọ́run ló rán ṣe o. Verse. Ẹ ṣeun. Yóò mú àwọn afọ́jú gba ọ̀nà tí wọ́n ṣe kí ni o. Tí wọ́n ṣe kí ni? Ọ̀nà tí wọ́n kò mọ̀ wá. So Ọlọ́run, that is the plan of God for us this year. So gbogbo ẹ má jẹ́ abẹ́rù pé kí ní ọdún yìí ó mú wá, oríire ni ó mú wá fẹ́mi àti ẹ. Ìyẹn tá a bá lè fi ìrànlọ́wọ́ wa sínú Ọlọ́run nìkan. Ọlọ́run ṣe tán láti order step wa. Ọlọ́run ṣe tán láti mú kó gbogbo kó jọ fún wa. Nígbà tá a máa rìn nínú àbàtà Ọlọ́run tí lóun ó mú kí ilẹ̀ kó gbẹ́ nítorí tiwa. Ó sì ti ṣe fáwọn kan rí. Tí òkun pín yà táwọn ọmọ Ọlọ́run sì rìn lórí kíni lórí ìyàngbẹ ilẹ̀. So nínú òkun tó wù ká lè máa fèsì ní year 2021 lórúkọ Jésù inú ìyàngbẹ ilẹ̀ lèmi àti ẹ̀ lọ. A ó sì ní ẹ̀rí ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5 sí 6. Hebrew 13, 5 and 6.
Ẹ ṣeun, ìpinnu Ọlọ́run fún wa ni o. Ẹ jẹ́ kó kàn wá kó fà mọ́ nǹkan tá a ní. Ẹ jẹ́ kó ń tá a ní kó tó wa, ká má sí ojú kòkòrò, ká má lo ọgbọ́n àrékérekè to achieve ohun tí yóò jẹ́ nǹkan tí èsì tiwa. Ká má lo ọgbọ́n láti mú ohun tí Ọlọ́run ń dá dúró, ká má mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti mú wá sí ìmúṣẹ. Ìtì Ọlọ́run fún wa ni pé òun mú kí ni àjò yẹn kó ṣe kí ni kó smooth fún wa. Hebrew 13:6 lẹ́ẹ̀kan sí. Yes. Amen. So mo fẹ́ ká fi ìgbọ́kànlé wa sínú Ọlọ́run lóyún ọdún yìí. Nítorí náà ni àwa ṣe ń fi ìgboyà wípé Olúwa ni kí ni olùrànlọ́wọ́ wa, àwa kì í bẹ̀rù kí ni ènìyàn lè ṣe sí wa. Orúkọ Jésù ní ìrìn àjò ọdún yìí, ipá èèyàn ò ní ká ọ, ipá àwọn ẹni ibi ò ní ká ọ, Sátánì ò ní rí ọ gbé. Orúkọ Jésù ní àti ààbòrí ọdún yìí, a ó sì ní ẹ̀rí lọ́pọ̀lọpọ̀. Isaiah 43:1-5, God promised to help his people. Yes. Ṣeun. Amen. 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 So Ọlọ́run ní bàbá rìn nínú gbogbo ohun tó wù kó lè jẹ́ ìlàkọjá wa lọ́dún yìí, ọwọ́ náà ò ní ká wa, mọ̀ọ́tá ò ní ká wa, lépa àwọn wúkàn plan rẹ̀ náà ni yóò sì dasán. So nínú ìrìn àjò wa lọ́dún yìí, ẹja fi gbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. A ò ní ìdí láti sọkún lórí ẹnikẹ́ni, a ò sì ní ìdí láti gbààwẹ̀ òjijì. Ṣùgbọ́n nígbà ọdún yìí yóò jẹ́ ọdún ìtẹ̀síwájú, ọdún ìgbéga, ọdún ìrànlọ́wọ́ àtòkè wá. Orúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí. Ìkarùn-ún tá a fi nílò ìrànlọ́wọ́ Ọlọ́run pé God has promised and he will put to shame those that depend on graven image for help. Verse 40, Isaiah 42:17. Gbogbo àwọn tí ò bá fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run lọ́dún yìí, Isaiah 42:17, kí ni ó ṣẹlẹ̀? Ẹ ṣeun. Gbogbo ọkàn tí ò bá fi Ọlọ́run ṣe number 1 nínú ọdún yìí, ètò Ọlọ́run fún wọn nìyẹn. Báwa tá a ti fi Ọlọ́run ṣe number 1 wa, tá a sì ń béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀ lójoojúmọ́, Ọlọ́run ṣe tán láti gbé ìrànlọ́wọ́ dìde láti mú wa borí àti láti mú wa la ọdún ìjà ní ayọ̀. Steps to enjoy the divine help. Àwọn ọ̀nà wa la lè gbé tá a lè gbà láti gbádùn ìrànlọ́wọ́ àtòkè tí à ń tẹnu mọ́. Àkọ́kọ́, mo sọ wípé you must know God and accept him as your Lord and Savior. Ṣé rí nínú ìrìn àjò ọdún yìí, gbogbo àwa tọ́lọ́run dá sí tá a rí ọdún 2020, Ọlọ́run dá wa sí fún ète kan gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ ní Sunday school lénìí. A ti kọ́ nípa Jésù Kristi wípé ẹni àmì òróró Ọlọ́run ni, a ti fàmì òróró yàn láti wàásù ìtúsílẹ̀, láti mú káwọn afọ́jú ríran. Isaiah 62:1-2. Nígbà tá nínú ìrìn àjò yẹn, Jésù gan tí a ti sọ nípa ẹ̀ wá farahàn, ó wá fi ète ìwáyé rẹ̀ ó fi hàn wá. Bí ní tòótọ́ làwọn èèyàn wá jẹ́rìí pé ní tòótọ́ ọ̀rọ̀ yìí sì wá sí ìmúṣẹ. So Ọlọ́run ní ète tí Ọlọ́run fi dé èmi àti ẹ sí ní ọdún ìní láti bá rìn bó ti tó àti bí ó ti yẹ, láti yọ̀ǹda ayé wa fún. Aspect wo ló kù nínú ayé wa tí ò tí ì jẹ́ tọlọ́run? Is it our finance? Is it our work? Is it our academics? Àti àwọn ìwé ká ń bẹ lójú títì tí wọ́n dẹ̀ gúdù gan, tí wọ́n work calculate mathematics day in day out, tí wọ́n mọ chemistry, ojúlówó chemistry ní orí pópó.
tó tá a bá lè fi ìrànlọ́wọ́ wa sínú ọlọ́run ní ọdún yìí tá a gba ọlọ́run yẹn gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà wa ní tòótọ́ ó rẹ́dì láti ràn wá lọ́wọ́. ọ̀nà àkọ́kọ́ nìyẹn tá a fi lè enjoy ìrànlọ́wọ́ ọlọ́run. ẹ má jẹ́ àgbọ̀ sábẹ́ ẹ̀ka kan pé bíbí mò ń lọ chọ́ọ̀chì àìmọye tí ń lọ chọ́ọ̀chì èṣù náà máa ń rí chọ́ọ̀chì o. àwọn ẹni òkùnkùn ayé máa ń ṣe kíni àwọn náà máa ń lọ sí chọ́ọ̀chì. so lọ́dún yìí ẹ jẹ́ àpinnu pé mo fẹ́ dá ọlọ́run yìí mọ̀ ní kíni o lótìtọ́ àti lódodo o ì ṣetán láti sìn ín. so ìyẹn la fi lè gbádùn ìrànlọ́wọ́ ọlọ́run. so ọlọ́run rọ̀ wá láti jẹ́ wípé a tún fi ayé wa a tún fi súnmọ́ sí iṣẹ́ ìsìn wa tẹ̀sí kò tó ń tọ́lọ́run retí lọ́wọ́ wa. so ara àpinnu wa ni pé this year I want to use my time, my money, everything about me to do what? To serve God. Nípa eléyìí, a ó rí ìrànlọ́wọ́ àtòkè wá gbà. Number 2, depend on divine help. Psalm 37 verse 40. Ẹja sáré wò. Ìwé Sáàmù orí 37, yes. Amen. Ẹ̀sùn 34:22, Psalm 34 verse 22. Psalm 34:20. No, Psalm 30. No, verse 34. Psalm 37. Amen. So nínú ọdún yìí Ọlọ́run fẹ́ ká dúró di òun. Ọlọ́run ṣetán láti kí àwọn èèyàn búburú kúrò. Náà tá a bá dúró di Ọlọ́run, tá a bá dúró nípa ti Ọlọ́run, Ọlọ́run ṣetán láti mú ẹsẹ̀ wa dúró àti láti mú kí ògo rẹ̀ kó farahàn nínú ayé wa. Èyí ni ó sì jẹ́ ìpín ti èmi àti ìwọ lórúkọ Jésù. Depend on divine help. Onísáàmù sọ ní èmi ò gbé ojú mi síbo lókè wọn. Kò pé òun ó wú ọ̀tún tàbí wò sí. Torí mọ ibi tí ìrànlọ́wọ́ òun ti lè wá. So lọ́dún yìí mo fẹ́ ká wa náà ká gbé ojú wa sókè nípa kíni o, nípa àdúrà. Pray for divine help. Psalm 38. Psalm 38, 21 and 22. Amen. Amen. So mo fẹ́ kó yẹ ojí àdúrà wa. Pé Olúwa má ṣe kọ̀ mí sílẹ̀. Ọlọ́run má ṣe jìnnà sí mi. Yára láti ṣe kíni o, láti ràn mí lọ́wọ́. So let us pray for divine help nínú ọdún yìí. Ẹ má jẹ́ ká so ohunkóhun pẹ̀lú ọgbọ́n wa lọ́dún yìí. No matter how small ni nǹkan náà tá a fẹ́ ṣe. No matter the little step you want to take. Kódà láti ẹ jáde láti inú yàrá yín bọ́ síta lọ lékejì. Let's pray for divine help. And the Lord will help us in Jesus' name. So nínú ìrìn àjò ọdún ẹ jẹ́ ká gbàdúrà fún kíni o, ìrànlọ́wọ́ àtòkè wá. God, I have no power of my own, no understanding of my own. My wisdom is not enough to comprehend this and that. Lord, I need your help. And He will help us. So this year, I want us to pray. Have a fervent prayer on divine help. Ká gbàdúrà gidi lórí kíni o, ìrànlọ́wọ́ àtòkè wá. Lórúkọ Jésù yóò dára fún wa. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. So gẹ́gẹ́ bí ìjọ, a nílò ìrànlọ́wọ́ látòkè wá. Jẹ́ ká ké pe Ọlọ́run pé Olúwa, a nílò ìrànlọ́wọ́ rẹ̀. Psalm 121 verse 1 and 2 yẹn wọ́n ti kà fún wa lẹ́ẹ̀kan pé mo gbé ojú mi sí orókùn wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìrànlọ́wọ́ mi ti bu wá o. Psalm 124 verse 8. Yes. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní kíni o, orúkọ Olúwa tó ṣe kíni tó dọ̀ ọ̀run àti kíni o àtayé. Òun ló fi di ayé ìsọlẹ̀, òun ló mọ Genesis àti the revelation of this world. Òun náà ló lè mú wa làjà.
So this year, I want us to seek for the help of God, and the Lord will help us in Jesus' name. Another one tí mo kọ́ ni pé ready to give what you have for the Lord. Ohun tá a ní ẹ jẹ́ ká ṣe kí ni o, ká ṣe tán láti yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wo inú ìwé Luke orí 5 tí wọ́n kà fún wa yẹn. Luke chapter 5. Luke 5 láti ẹsẹ̀ kejì, ó ní ó rí ọkọ̀ méjì tí wọ́n gún létí adágún, ṣùgbọ́n àwọn apẹja sọ̀kalẹ̀ kúrò nínú wọn, wọ́n ń fọ àwọn wọn. Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí í ṣe ti Símónì, ó sì bẹ̀ ẹ́ kí ó tẹ̀ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Kí mo fẹ́ fàyọ ń bẹ̀ ní ẹni pé ní ìrìn àjò ọdún yìí, let us ready to give, to surrender what we have. Pétérù ti ṣe làálàá, mo fi àwọn òru tí Pétérù yẹn tó ti pẹjapẹja tí ò rẹ́ pẹja pa, mo fi wí àwọn ọdún táwọn náà ti lò sẹ́yìn táàrà náà àbáyọ yẹn. Ó ti gbìyànjú gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé nípa kíni o, nípa ẹja pípa. Is professional in fish, in catching fish. Professional fisherman ni Pétérù. Wọ́n dẹ̀ ti gbìyànjú láti gbogbo òru. Tó bá yẹ pé èmi àti ìwọ ni, àsìkò tó yẹ kí Pétérù padà lọlé kó lọ sùn ní Jésù dé. Bíbélì jẹ́ kó yọ pé number 2 yẹn, verse 2, kí wọ́n ní à ń ṣe o? Verse 3, kí ló wọ́n wá ń ṣe? Ó ní wọ́n ń fọ ọkọ̀, wọ́n ń fọ àwọn wọn. Bóyá ṣe Jésù gan bá ti bá létí odò, kápọ́kọ̀ tó ṣe gbé kúrò létí odò ni. Ẹ̀pá pé ní ìsìn ẹni tó bá fẹ́ rìnrìn àjò, ẹni bá fẹ́ wọ train ní ìsìn, ọwọ́ ọkọ̀ kankan tó wọ̀ míì. Ọba sì tún bọ́nú tírénì, ó tún sí kíni, tírénì ò lè gbé adẹ́nu ọ̀nà ilé wa. Tí ẹni bá fẹ́ wọ bàálù ní ìsìn, ìgbé àmójẹ̀ tó ní ńlá bá fẹ́ lọ lú bá fẹ́ lọ ẹni wíwà látòṣogbo báyìí ní ìsìn, ńgbà bá dé kù lákọ̀ọ́kọ́ wọkọ̀ láti bí lọ sí Èkó á lọ bá bàálù ń bẹ̀ ni. Gẹ́gẹ́ bí ìrìn àjò Pétérù ni, wọ́n ó gùn bóyá kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n gùn wá bóyá fẹsẹ̀ rìn wá sí tídò ni, wọ́n à lè gbé ọpọ́n pò létí odò kó rẹ́pọ̀ ò lè rìn lórí iyẹ̀pẹ̀ láti gbé wọn délé. Tó wá ń fọ ọkọ̀ wọn pé káwọn ó palẹ̀ mọ́, táwọn ò bá rẹ́ja lónìí, tó bá dòru ọ̀la àwọn ó ṣe kí ni o, èrò ọkàn wọn nìyẹn. Bẹ̀tìmídélé ní Jésù dé, ó ní tó kú fún àwọn ọlọ́kọ̀ kan fẹ́ fi wàásù, kò kú mọ̀ rí tẹ́lẹ̀, dábàá pé ọkùnrin tí ń sọ yìí nì. Èjé Pétérù jọ ọ̀ǹda ọkọ̀ yẹn, ó tó dúró síbẹ̀. Tó bá yẹ pẹ́ lómi ó pè tó bá sọkọ̀ ló fẹ́ lòwó, ẹ fún lọ́kọ̀ tó bá sì tẹ́ máa ń sú ọkọ̀ mi kí n bá ń lọ́nu láti lọ rest. Ṣùgbọ́n Pétérù ò ṣe bẹ́ẹ̀. Pétérù ò ṣe bẹ́ẹ̀ ní verse 3 yẹn, ó ní ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà tí í ṣe ti Símónì, ó sì bẹ̀ ẹ́ kí ó tẹ̀ sí ẹ̀yìn díẹ̀ kúrò ní ilẹ̀. Ó sì jókòó, ó sì ń kọ́ ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Ó ní bí ó sì ti dákẹ́ ọ̀rọ̀ yìí sọ, ó wí fún Símónì pé tì í sí ibú. Nígbà tó lo ọkọ̀ yẹn tán láti fi ṣe ní tó fẹ́ ṣe, ló wá ṣe sọ fún pé kí ló dé tí ò sọ fún pé yá Pétérù ti ọkọ̀ yẹn sí ibú. Ẹ̀ka tó bá ti ńgbà àkọ́kọ́ tó rí jẹ́ Pétérù yẹn ló ti ní àti sí ibú tó kó ẹja. Ísílì ni Pétérù yọ̀ǹda ọkọ̀, mímọ́ ti ẹ̀ lọ àti ọkọ̀ bọ́ bá lò tán máa gbé lọ bòmí, owó ẹja yìí yẹn fìrà mí. Ṣùgbọ́n Jésù ò sí bẹ́ẹ̀. Tí Ọlọ́run ń fẹ́ ní ọdún yìí ni àti ẹ̀yin láti yọ̀ǹda tí a ní, láti yọ̀ǹda ayé wa, láti yọ̀ǹda àsìkò wa, láti yọ̀ǹda ọgbọ́n wa, láti yọ̀ǹda ìmọ̀ wa. Àwọn kan bẹ́ńtà lónìí wípé wọ́n nílò owó wa, òun ló ní your cancer. My brother, ò bá sì rìn báyìí rẹ̀ ó sì ṣe dáa nìyẹn. Bọ́tà bá fòdì ọwọ́, kí ni tèmi tiẹ̀? Ọmọ ìyá kan náà ni a ní àdílé kan náà láti jọ wá. Níbi ìsọmọ ìjọ mi, mo fẹ́ rọ̀ wá lórúkọ Kristi, gbóhùn tá a bá ní, tá a mọ̀ pa á ní, ẹ má jẹ́ pé ọ̀rọ̀ ọ̀run ni pé kò sí tí mo ní. Pẹ́nìkan kò ní nǹkan kan, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu rẹ gan ó lè mú ayé ẹlòmíì kó transform life ẹlòmíràn. The little money you have yẹn tó ń pé kò sówó lọ́wọ́ rẹ, pé kó o bá fẹ́ lòmíì lónìí, life wọn ò yí padà.
orúkọ Jésù ló dára fún wa o. Tí Ọlọ́run rọ̀ wá nínú ìrìn àjò ọdún yìí, tá a bá fẹ́ gbádùn Ọlọ́run, tá a bá fẹ́ gbádùn ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe kí ni o, ká fi ń ta ní ká yọ̀ǹda rẹ̀ fọlọ́run. Ready to give what you have. So when you give what you have, the Lord knows how to bring back in multiple fold. Tá a bá pinnu láti fi ń ta nílẹ̀, Ọlọ́run ṣetán láti ṣe kí ni o, láti dá padà fún wa ní ìlọ́po. Símónì sì dáhùn nígbà tí Jésù wá sọ fún pé ó ní the another thing mo rí mẹ́ ni pé total obedience, ìgbọ́ràn pátápátá Ọlọ́run retí rẹ̀ lọ́dọ̀ èmi àti kíni o àtẹ̀yìn lọ́dọ̀ yìí la fi lè gbádùn ìrànlọ́wọ́ àtòkè wá. Ẹsẹ̀ rí ayé ìgbà kan sì ni ìpè kò sí bẹ́ẹ̀ mọ́ o, ṣùgbọ́n kò wọ́pọ̀ mọ́ bí áńgẹ́lì kó kàn kéde bà látòkè sórí pẹpẹ, èmi ni Olúwa ọmọ mi báyìí ni kò ṣe rìn. Ó lè mọ́ bẹ́ẹ̀, àwa lè mọ́ làálàá, ṣùgbọ́n àgbọ̀rọ̀ Ọlọ́run kan là ń gbọ́ yìí. Àgbọ̀nù rédíò, àkà inú tract, àkà fúnra wa náà lé. Bẹ̀tí kí ni ìbáṣepọ̀ wa láàrin ọ̀rọ̀ Ọlọ́run tá ń gbọ́ tá ń kà yẹn? Ọlọ́run ń rọ̀ wá ní àárọ̀ yìí, ẹ̀kọ́ yìí ń rọ̀ wá wípé ká ní ìgbọràn pátápátá sí ti ṣe ti Ọlọ́run. Ṣé nínú ìrìn àjò ọdún yìí bí anybody bá pín sí báyìí ṣe tán a lè mọ̀ sí ibẹ̀ tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ dákun ẹ jẹ́ á gbìyànjú rẹ̀, yóò sì dára fún wa lórúkọ Jésù. Bí a ṣe pé Pétérù wá dáhùn wípé kí ni lè sọ Ọlọ́run fẹ́ wàásù fún ọlọ́kọ̀ ọ sì ti lọkọ̀ tán mọ́ sì kọ́ rílì rẹ ni ìwọ ni tì í sínú ibú tí mo ti wà ń bẹ̀ láti òru wọn tí ìbí ọtí ń tẹ́ ń pẹja ní Pétérù bá jiyàn ó ní nítorí ọ̀rọ̀ rẹ. Símónì sì dáhùn ó sì wí fún ọ pé olùkọ́ni gbogbo òru àná ni àwa fi ṣiṣẹ́ àwa kò sì mú nǹkan, èmi àti nítòótọ́ náà ti ṣe ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn 2020 a mú nǹkan ṣùgbọ́n kò dàbí Ọlọ́run fẹ́ ká mú nǹkan tó nítumọ̀ lọ́dún yìí. But we need to hearken to the voice of God, we need to hearken to the word of God and obey. Total obedience lọ́lọ́run retí lọ́wọ́ wa, not partial. Ọlọ́run mọ̀ pé èèyàn ni wá, ó mọ̀ kó tó sọ pé kọ́ sí. Ó yẹ Ọlọ́run, ó yẹ kó tó pé kọ́ sí. Ó yẹ kó tó pé kọ́ gbọ́ ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn lásìkò tó ń gbọ́. Ó jẹ́ pásìkò tó ń gbọ́ rẹ̀ kí ló dé tó sùn gbà yẹn. Kò wá nídìílé. So tó bá ti mọ̀ pé ó nídìí tó lọ́n fi ń gbọ́n tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run fi ká sí kí ni o, ká gbégbèsè ni. Orúkọ Jésù dára fún wa. So Ọlọ́run retí ìgbọ́ràn pátápátá wa nínú ìrìn àjò ọdún yìí. Ó ní ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ èmi ó ju àwọn náà sí ìsàlẹ̀. Ó ti rọ̀ wá tí anybody bó bá ṣe mí gan mo pè akédàpọ̀ ẹ̀sẹ̀ kínní tẹ́ ẹ bá wò tí ò bá Bíbélì mu ẹ má ṣe o. Tó bá pẹ́ nìkan ló pè bí àmúríran pé báyìí ọ̀ sí báyìí lọ́dún yìí ṣùgbọ́n bọ́ọ̀ ti rìn ní tí ò bá ti wà in line with Bible ẹ má sí. Kẹ́ ẹ mọ́ ti ẹ̀ríran kẹ́ ẹ mọ́ làálàá ṣùgbọ́n ẹ̀kan sí Bíbélì ni Ọlọ́run sì bọ́ sọ̀rọ̀ pé ṣe báyìí ẹja gbégbèsè. Orúkọ Jésù yóò dára fún wa. Ó ní nítorí ọ̀rọ̀ rẹ. Nígbà tí wọ́n ti ṣe èyí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ kíni o ọ̀pọ̀lọpọ̀ ìjà. Ṣé tèmi àti bá lè gbọ́ràn lọ́dún yìí á kó ọ̀pọ̀lọpọ̀ ohun rere. A ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti jẹ́. Ṣé rí àwọn oore kan máa ń bẹ tó jẹ́ pé bó tiẹ̀ lọ́ọ́ fẹ́ kọ́fà rẹ̀ pé mọ̀jẹ̀ yìí ò mọ̀ fúnra rẹ̀ ni ó pariwo ara rẹ̀. Tó iṣu òtó iṣu ní ẹni tí iṣu yín bá ta ká dọ́ọ̀bù jẹ tí iṣu bá ta ẹ̀rì mọ̀ gba gbogbo wa bá dọwọ́ bò tọwọ́ ò bá bò ńkọ́. Láyé ìgbà tán yẹ mo sì kéré dáadáa nígbà táwọn àwọn oṣù kan pè oṣù kan ní oṣù dàgé wọn ìwà oṣù tán lọ́dún nígbà bá wà yóò dá mọ́lẹ̀ ni yóò tún bó yòókù mọ́lẹ̀ wọ́n bá rú lọ ilé gbòdì ó fámìlì ò lè jẹ́ tán níbi tó sì yẹn tóbi dé. Oṣù tó jẹ́ pé láti bí September ni ó ti máa ta tí ó ti máa rọ́ yẹ̀pẹ̀ bó lórí tẹ́ ẹ̀ bá tètè bo yẹ̀pẹ̀ bó lórí báyìí yóò máa green ni yóò ti òrùn bá ti pa yóò bàjẹ́. Tó mo fẹ́ rọ̀ wá lọ́dún yìí tí a bá gbọ́ràn Ọlọ́run lòun sọ ńlá nínú ayé wa. Àdúrà tí mo kàn gbà náà ni pé oore ọ̀fẹ́ tèmi àti ẹ tá fi gbọ́ràn Ọlọ́run yóò fi fún wa.
gbogbo ohun tí Jésù ń bá Pétérù sọ gẹ́gẹ́ bí ènìyàn kò dùn gbàgbọ́. Aláǹtẹ̀ ń wéja òru nínú àwọn tó mọ̀ nípa bí wọ́n ti pẹja dáadáa, àwọn ọdẹ apẹja òru ní ọmọ rẹ̀ já pa. Wọ́n tanná orí láti lọ pẹja. Ìgbà yẹn lẹja máa jáde tí ó máa fò, ó máa bí tẹja kù sí. Má ti dọ̀sán báyìí tílẹ̀ bá ti mọ́ báyìí, wọ́n tún ti lọ sínú ibú nísàlẹ̀ omi nìyẹn. Ṣùgbọ́n Pétérù ńgbà tó lọ a ní ọjù kìíní sínú kó yẹ kó Jésù Pétérù sọ fún pé mú ìtẹ̀ máa pẹja. Eré ìjà pa lọ́sàn-án òru tá a ti lè pánú tó bá tiẹ̀ lóru ọ̀la ni ní ìsìn pé ọ̀sọ́ rí. Ṣùgbọ́n Pétérù ò bá Jésù jiyàn o. Ó ní nítorí ọ̀rọ̀ rẹ̀. Ó nítorí ọ̀rọ̀ Ọlọ́run táwa tèmi àti ẹ náà ó gbọ́ lọ́dún yìí. Nítorí ọ̀rọ̀ Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tèmi àti ẹ ó kà lọ́dún yìí. Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká gbọ́ràn, yóò sì dára fún wa. I want to stop here because of our time, because we still have a lot to do. Níbi mo béèrè pé àwọn èèyàn wo ló qualify fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Wọ́n à ní lè tẹ̀síwájú láti wò wọ́n. Number one, ìwọ náà tó bá gbọ́ràn, gbogbo wa la qualify fún. But mo list ọ̀pọ̀lọpọ̀ àwọn tó qualify. And because of our time, I want to stop here. Èmi àti ẹ qualify fún ìrànlọ́wọ́ Ọlọ́run tá a bá gbọ́ràn. Èmi àti ẹ qualify fún ìrànlọ́wọ́ Ọlọ́run tá a bá lè ké pe Ọlọ́run yẹn lọ́dún yìí. Èmi àti ẹ qualify fún ìrànlọ́wọ́ Ọlọ́run tá a bá lè fi ìgbàgbọ́ wa sínú inú Ọlọ́run. Ọlọ́run sì ṣetán láti ṣe kíni láti ràn wá lọ́wọ́. Bí lè sọ láwọn tó dúró de Olúwa, ó láṣẹ kíni á tún agbára wọn ṣe. Ọlọ́run fẹ́ tágbára èmi àti ẹ ṣe lọ́dún yìí. Ó ní wọ́n ó sáré kò ní ṣe kíni, kò ní rẹ̀ wọ́n. Wọ́n rìn àárẹ̀ ò ní ṣe kíni, àárẹ̀ ò ní mú wọn. Wọ́n fi ìyẹ́ fò bí ìdì. Ẹ jẹ́ ká díjú wa ká tẹrí ọkàn wa bá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fẹ́ wa. Fúnra rẹ̀ ló lóun fẹ́ ràn wá lọ́wọ́. Ọlọ́run gan ló pè jáde pé I want to help you this year. Olúwa mo dúpẹ́ torí pé ètí àti májẹ̀mú rẹ fọ́dọ̀ fún ayé mi lọ́dẹ ni pé o fẹ́ ràn mí lọ́wọ́. Olúwa ò ṣe torí pé Ọlọ́run tó ń ro rere kàn wá. Ọlọ́run tó ní ètò rere fún wa ń ya 2021. That nothing but I want to help this my people, in which you and I were not one of the people of God that God want to help this year. Olúwa ẹ ṣé torí tẹ́ létò rere fáyé mi. Olúwa ẹ ṣé nítorí pé nítòótọ́ ẹ ń ràn mí lọ́wọ́. Olúwa ẹ ṣé nítorí pé ẹ ràn ìrànlọ́wọ́ yín sí mi. Ẹ jẹ́ á gbé orúkọ Ọlọ́run ga. Ẹ jẹ́ á gbé orúkọ Ọlọ́run ga. Kò sí ohun tọ́lọ́run retí jù lọ́wọ́ wa lọ́dọ̀ ju pé ká ṣàgbọ́ràn, ká sì gbàgbọ́. Ká gbọ́ràn, ká gbàgbọ́. Olúwa ẹ̀mí ìgbọ́ràn Ọlọ́run gbé sínú ayé mi. Olúwa fún mi ní ẹ̀mí ìgbọ́ràn kí n bá lè enjoy divine help. Give me, O Lord, the spirit of obedience in order to enjoy divine help this year 2021. In Jesus' mighty name we pray. Our righteous Father, we thank you for this morning. Thank you for your word. Lord, we appreciate you. Blessed be your name in the mighty name of Jesus. Our Father and the Lord, we pray this morning that you will help us even to be able to put our trust in you this year. Father, let it be in the mighty name of Jesus. Our heart cry this year is for your help from above. Lord, we pray that you help us in the mighty name of Jesus. Every member of this church, we pray, Lord, that you help us in the name of Jesus. Everyone that are here this morning, we pray, Lord, that you help us in the name of Jesus. Ìrànlọ́wọ́ látòkè wá, Ọlọ́run rán sí wa. Gbogbo ọmọ ìjọ yìí àti gbogbo àwọn àlejò tá ń bá wa jọ́sìn ní òní, ó gbàdúrà pé ìrànlọ́wọ́ látòkè wá, Ọlọ́run rán sí wa. Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ kó pọ̀ sí fún wa. Agbẹ́ngá nítorí tí ẹ ti gbọ́. Ìrìn àjò 2021, Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn. Oore ọ̀fẹ́ yín kó tó fún wa. Jésù Kristi Olúwa wa.